Let somebody shout hallelujah. Hallelujah. If you are joyful this morning, knowing fully well that joy cometh in the morning for you and I, shout hallelujah. Hallelujah. The Lord is good. The Bible says in Psalm 30 verse 5b, it says, weeping may endure for a night, but joy cometh in the morning. Joy is one of the fruits of the Spirit. And the only one that can give joy is Jesus. So today the choir wants to minister to us the joy that comes. No matter what you're facing, I want you to believe in your heart that joy cometh in the morning. Be blessed as you listen in Jesus' name.
believe that your joy is coming this morning? Kọrin yẹn lẹ́ẹ̀kan sí i Why pé don't you begin to ayọ̀ rẹ ń bọ̀ celebrate lówùúrọ̀. the Lord of all? Blessed be your name. In Jesus' name. Amen. Àmín. I want us to pray and say, God of Jabez, Mo fẹ́ kó o gbàdúrà pé Ọlọ́run Jábésì visit me this morning. bẹ̀mí wò lówùúrọ̀ yìí In the name of Jesus. ní orúkọ ńlá Jésù Kristi. Shall we pray? Ó yá lanu rẹ kó o gbàdúrà. Oh God of Jabez, visit me this Ọlọ́run morning. Jábésì. Visit me Ọlọ́run this tó ń morning. yí ìbànújẹ́ padà sí ayọ̀. Ó yá bẹ̀ ayé mi wò lówùúrọ̀ yìí. I need your divine visitation this morning. Olúwa mo nílò ìbẹ̀wò rẹ lówùúrọ̀ yìí. Oh God of Jabez, visit me. Ọlọ́run Jábésì tí í sọ ẹkún dẹ̀rín. Visit me this morning. Ọlọ́run Jábésì tí í sọ ẹkún dẹ̀rín bẹ̀mí wò I lówùúrọ̀ want your yìí. divine visitation this morning. Olúwa mo ń retí ìbẹ̀wò rẹ lówùúrọ̀ yìí. Remember the Bible says, ask, it shall be given. Bíbélì sọ wípé béèrè a ó sì fi fún ọ. He says, seek, ye shall find. Ó ní wá kiri ẹ̀yin yóò sì rí. And knock, it shall be opened unto you. Ó ní ẹ kànkàn a ó sì Oh fi sílẹ̀ fún God yín. of Jabez, visit me this morning. Ọlọ́run Jábésì bẹ̀mí wò lówùúrọ̀ I yìí. need your divine visitation this morning. Olúwa mo nílò ìfọwọ́kàn rẹ lówùúrọ̀ yìí. Turn my situation around. Olúwa yí ìbànújẹ́ mi po lówùúrọ̀ yìí. Enough is enough, O Ó Lord. tó gẹ́ mi ò gbọ́dọ̀ banújẹ́ mọ́. Visit me, visit me. Ọlọ́run Visit me. bẹ̀mí wò lówùúrọ̀ yìí. Visit me this morning. Ọlọ́run bẹ̀ ayé mi wò. In the mighty name of Ní Jesus. orúkọ ńlá Jésù Kristi. Thank you, Father. Mo dúpẹ́ bàbá. In Jesus' name we pray. Ní orúkọ ńlá Jésù Kristi la gbàdúrà. The God of Abraham, Isaac Isaac, and and Jacob, Jehovah, the man man of war. His mercy endureth forever and ever. Oh, praise His holy name. the God of The God of Abraham, Isaac, and Jacob, Jehovah, the man of war. Mercy endureth forever and ever. Oh, praise His holy name. Thank you, Father. Mo dúpẹ́ bàbá. God of Abraham, Isaac, and Jacob. Ọlọ́run Ábúráhámù, Ísákì àti Jákọ́bù. God of Jezebel. Ọlọ́run Jábésì. Oh Lord God Almighty. Ọlọ́run bàbá wa. Our request this morning À ń gbàdúrà lówùúrọ̀ yìí. is to visit us. Ó ní pé bẹ̀ wá wò. Turn our situation around. Yí ayé wa padà sí rere. My Father, my God, Bàbá mi àti Ọlọ́run even mi. as you visit us this morning, Bó ṣe ń bẹ̀ wá wò lówùúrọ̀ yìí. give us the power to do the needful things. Olúwa fún wa lágbára láti gbé nǹkan ńlá ṣe lówùúrọ̀ In the yìí. mighty name of Ní Jesus. orúkọ ńlá Jésù Kristi. As you visit us this morning, O Lord, Bí ẹ ṣe ń bẹ̀ wá wò lówùúrọ̀ yìí Ọlọ́run. don't allow us to go home the same way we came. Má ṣe jẹ́ ká padà sílé wa bá a ṣe wá mọ́. Change our life. Olúwa yí ayé wa padà. Change our situation. Olúwa yí ńtá ńlá padà. Give us new testimony. Olúwa fún wa lẹ́rìí tuntun. In the mighty name Ní of orúkọ ńlá Jesus. Jésù Kristi. At the end of this service, O Ní Lord, òpin ìsìn lówùúrọ̀ yìí. give us reason to glorify you. Olúwa fún wa ní ìdí táwọn máa yin orúkọ We rẹ promise lógo. that the glory, the honor, all adoration shall return to you. A Lord. sì ṣe ìlérí pé gbogbo ògo ọlá àti ìyìn a ó dá padà fún Thank you, yín. my Father, my God. Ọdúpẹ́ bàbá mi àti Ọlọ́run Blessed be mi. your holy name. Ìbùkún ni fún orúkọ ńlá In yín. Jesus' name we pray. Ní orúkọ ńlá Jésù Kristi la gbàdúrà. Let somebody shout hallelujah. Ẹ jẹ́ kí ẹnìkan tó kíbi hallelujah. Quickly, as the service was going on, one of our daddy and our mommy came in. Nígbà tí a ń ṣe ìsìn yìí lọ, ìkan nínú àwọn bàbá wa àti àwọn màmá wa wọ́n wọlé. Is the new national secretary posted to Oyo Province 8. Àwọn ni new national secretary tí wọ́n rán wá sí Ọ̀yọ́ 8. The name of Pastor Alabi Christian. Orúkọ wọn sì ni olùṣọ́àgùtàn Àlàbí.
Daddy and mommy, you are welcome. Màmá wa àti bàbá wa a kí yín káàbọ̀. Can we celebrate the King of Kings? Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Ọlọ́run àwọn Ọlọ́run ọba àwọn ọba nínú ayé àwọn bàbá wa àti màmá wa yìí. God bless you. Ọlọ́run á bùkún yín. Amen. Àmín. God of Jabez will visit somebody this morning. Ọlọ́run Jábésì yóò bẹ̀ ayé ẹnìkan wò lówùrọ̀ yìí. I don't know if that person is here. Èmi ò mọ̀ bóyá irú ẹni bẹ́ẹ̀ wà níbí ni àbójú ò ti ṣe mọ́lé. If you are the person, shout the Tó bá loudest jẹ́ pé wọ́n ni ó yá kí ibi hallelujah. 1 Chronicles chapter 4 verse 9 and 10. Kíróníkù kìíní orí kẹrin ẹsẹ̀ kẹsàn-án títí kẹwàá. 1 Chronicles chapter 9 verse 9 and 10. Kíróníkù kìíní orí kẹrin ẹsẹ̀ kẹsàn-án dé kẹwàá. I read. Mo kà á. And Jabez was more honorable than his brethren. And his mother called his name Jabez, saying, because I bare him with sorrow. And Jabez called on the God of Israel, saying, Oh, thou that wouldest bless me indeed, and enlarge my coat, and that thy hand might be with me, and thou wouldest keep me from evil, that it may not grieve me. And God granted him that which he requested. There shall be somebody turned this morning in the name of Jesus. Jábésì sì ṣe ọlọ́lá ju àwọn arákùnrin rẹ̀ lọ. Ìyá rẹ̀ sì pe orúkọ rẹ̀ ní Jábésì wípé nítorí tí pé mo bí i pẹ̀lú ìbànújẹ́. Jábésì sì ké pe Ọlọ́run Ísírẹ́lì wípé ìwọ ìbá jẹ́ bùkún mi nítòótọ́, kí o sì sọ agbègbè mi di ńlá, kí ọwọ́ rẹ kí ó sì wà pẹ̀lú mi, àti kí ìwọ kí ó má sì jẹ́ kí èmi kí ó rí ibi, kí èmi kí ó má sì ṣe rí ìbìnújẹ́. Ọlọ́run sì mú ọ̀rọ̀ rẹ̀ tó tọrọ ṣẹ. Ọlọ́run yóò pa ìbànújẹ́ kúrò nínú ayé rẹ lówùúrọ̀ yìí. As the God of Jabez visits you this morning, Bí Ọlọ́run Jábésì ṣe ń bẹ̀ ọ́ wò lówùúrọ̀ yìí, everything that is called sorrow will depart from your life. gbogbo nǹkan tá à ń pè ní ìbànújẹ́ tàbí ìfarajọ ìbànújẹ́ nínú ayé rẹ, mo ní kí wọ́n pòórá lórúkọ Jésù. Praise the Lord. Hallelujah. Glory be to God forevermore for creating us in his likeness and image, Ògo ni fún Ọlọ́run títí láéláé nítorí pé ó dá wa gẹ́gẹ́ bí ìrí rẹ̀ àti ìṣẹ̀dá ara rẹ̀, and for the gift of life given to us. àti pẹ̀lú ẹ̀bùn ìyè tó fi fún wa. That is according to Genesis chapter 1 verse 27 to 28. Eléyìí gẹ́gẹ́ bí Genesis orí kìíní ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n sí dé kejìdínlọ́gbọ̀n. I pray for somebody this morning Mo gbà ládùúrà fún ẹnìkan lówùúrọ̀ yìí. that the dominion that God gave you shall be refreshing in your life in the name of Jesus. Agbára ìjẹgàba tí Ọlọ́run pa láṣẹ sínú ayé rẹ lónìí ó yẹ kó bẹ̀rẹ̀ ẹsẹ̀ lórúkọ Jésù. But why are men not exercising total dominion these days? Bẹ́ẹ̀ ṣùgbọ́n kí ló dé gan-an tí ó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni ó máa lo agbára ìjẹgàba yẹn ní àkókò yìí? Why are men not excited about God nowadays? Kí ló dé tó fi jẹ́ pé inú àwọn èèyàn máa ru sókè kí ni wọ́n máa dùn nípa Ọlọ́run ní irú àkókò yìí? Why are men thinking of money and the vain things of this world more than eternal things these days? Kí ló dé tí àwọn èèyàn fẹ́ ń ro nǹkan tayé yìí, nǹkan tó wà fún ìgbà díẹ̀ ju nǹkan tọ̀run lọ tí ó wà títí láéláé ní àkókò yìí? Why do men heavily engage in immortality with impurity these days, even in the church of the living God? Kí ló dé tó fi jẹ́ pé àwọn èèyàn gbẹ̀mí lé nǹkan tí ó dòkú àní nínú ìjọ Ọlọ́run gan pàápàá ní àkókò yìí? Why do men cry for divine visitation daily without result? Kí ló dé tó fi jẹ́ pé àwọn èèyàn ń ké pe Ọlọ́run, Ọlọ́run bẹ̀ mí wò, Ọlọ́run bẹ̀ mí wò, ṣùgbọ́n títí di àárọ̀ yìí Ọlọ́run ò tí ì rí wọn bẹ̀ wò? All because they are not doing the needful things. Ìtorí pé wọn ò ṣe tó yẹ kí wọ́n ṣe ni. Another answer of this question can be found as follows. Àwọn nǹkan wọ̀nyí lọ́nà mìíràn a lè rí báyìí. Number one, sin. Àkọ́kọ́, ẹ̀ṣẹ̀. It's a major foundation factor if we don't want to deceive ourselves. Ó jẹ́ ọ̀rọ̀ gbòógì
èyí tó lè jẹ́ kí ènìyàn má rí ire rẹ̀ gbà tá ò bá fẹ́ máa tanra wa jẹ. Romans chapter 6 verse 1 to 2. Róòmù orí kẹfà ẹsẹ̀ kìíní dé kejì. Romans chapter 6 verse 1 to 2. Ìwé Róòmù orí kẹfà ẹsẹ̀ kìíní dé kejì. The Bible says, what shall we say then? Bíbélì sọ pé kí ni àwa ó wí nísinsìnyí? Shall we continue in sin, Ǹjẹ́ àwa lè máa tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀? that grace may abound? Kí a máa sọ pé kí oore ọ̀fẹ́ máa pọ̀ sí? God forbid. Ó ní ká má rí. How come that we are dead to sin? Kí ló dé jẹ́ pé àwa dòkú sínú ẹ̀ṣẹ̀? Live any longer therein. Tó jẹ́ pé a ò wà nínú ìyè mọ́. Psalm 107 verse 17. Ìwé orin Dáfídì orí kẹtàdínláàádọ́fà ẹsẹ̀ kẹtàlá. Psalm 107 verse 17. Ìwé orin Dáfídì orí kẹtàdínláàádọ́fà ẹsẹ̀ The kẹtàdínlógún. Bible says, Bíbélì wípé full because of their transgression and because of their iniquities are afflicted. ó pè nítorí pé a ti dá wọn lẹ́jọ́ wọ́n sì ti wà nínú ìdájọ́ wọ́n wà síbẹ̀ wọ́n ń jẹ̀rora. And Proverbs chapter 13 verse 15b says, Ìwé òwe orí kẹtàlá ẹsẹ̀ kẹẹ̀dógún. Proverbs chapter 13 verse 15b. Ìwé òwe orí kẹtàlá ẹsẹ̀ kẹẹ̀dógún abala bí. He said that, but the way of transgressor is hard. Ó ní ọ̀nà ẹ̀ṣẹ̀ ó le. So what are the consequences of sin? Kí wá ni ó jẹ́ ọ̀nà àbáyọ ohun tí ó máa ń ṣẹlẹ̀ nígbà tí ènìyàn bá ń dẹ́ṣẹ̀? What are the consequences of sin? Kí ni tó máa ń dé bá ènìyàn tí Number ènìyàn bá ń one. dẹ́ṣẹ̀? Àkọ́kọ́, Sin devalue destinies. ẹ̀ṣẹ̀ ó máa ń dín àyànmọ́ ènìyàn kù. Sin devalue destinies. Ẹ̀ṣẹ̀ ó máa ń dín àyànmọ́ ènìyàn kù. Number 2. Ìkejì, Sin prolong hardship. ẹ̀ṣẹ̀ ó máa ń mú kí nǹkan ó le sí nínú ayé ènìyàn. Sin prolonged hardship. Ẹ̀ṣẹ̀ máa ń jẹ́ kí nǹkan kó le sí nínú ayé ènìyàn. Number 3. Ìkẹta, Sin strengthen yokes. ẹ̀ṣẹ̀ ó jẹ́ àjàgà. Sin strengthen yokes. Ẹ̀ṣẹ̀ ó jẹ́ àjàgà. What does it do again? Number 4. Ìkẹrin, Sin facilitate backwardness and no achievement. ẹ̀ṣẹ̀ máa ń jẹ́ kí ènìyàn tètè fà sẹ́yìn kì í sì jẹ́ kí èèyàn orí nǹkan ńlá gbèsè. Sin facilitate backwardness and no achievement. Ẹ̀ṣẹ̀ máa ń jẹ́ kó rọrùn kí èèyàn padà sẹ́yìn kí èèyàn má lè tẹ̀síwájú. Number 5. Ìkarùn-ún, Sins are barriers, ẹ̀ṣẹ̀ ó jẹ́ ìdènà. embargoes and siege. A gbé gbèdékelé. Hallelujah. Hallelujah. Number 6. Ìkẹfà, Sins are invisible walls between you and your achievement. ẹ̀ṣẹ̀ ó ní ogun tí èèyàn ò fojú rí láàrin ìwọ àti àṣeyọrí rẹ. Sins are invisible walls between you and your achievement. Ẹ̀ṣẹ̀ ní irin ìdábù tó wà láàrin ìwọ àti àṣeyọrí rẹ. And the critical aspect of it and the most, side of it is that the sin will lead you to hell. Àti tí ó wá tóbi jù nú rẹ̀ tó ṣe gbòógì jù ó ní pé ẹ̀ṣẹ̀ yóò darí èèyàn sí ọ̀run àpáàdì. I pray for somebody this morning that will not be your portion. Àdúrà mi fún ẹnìkan níbí lónìí pé ò ní wọ ọ̀run àpáàdì. Hallelujah. Hallelujah. What about other factors that war against men visitation? Kí ni àwọn nǹkan míì tó ń bá ìbẹ̀wò Ọlọ́run jìjàkadì nínú ayé ènìyàn? Remember, say, oh God of Jabez, visit me. Rántí pé a kígbe wípé Ọlọ́run Jábésì bèmí náà I wò. was asking of divine visitation. Mo sì gbọ́dọ̀ rí ipa ìbẹ̀wò Ọlọ́run. A factor against men visitation or God visitation is sin. If the more you sin, you pray, God will not answer you. Àti pé bí ènìyàn bá ṣe ń dẹ́ṣẹ̀ sí bẹ́ẹ̀ ni Ọlọ́run mèsè máa jìnnà sí ènìyàn. Àdúrà ẹlẹ́ṣẹ̀ òǹrera ni níwájú Ọlọ́run. Number 1, Àkọ́kọ́, foundational problem. ìṣòro ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Foundational problem. Ìṣòro ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. According to our Sunday school this morning, something Gẹ́gẹ́- like that. Gẹ́gẹ́ bí ìwé Sunday school wa lówùrọ̀ ó sọ nípa rẹ̀. The Bible says if the foundation of the righteous is destroyed, what can he do? Bẹ́ẹ̀ sọ wípé tí ìpìlẹ̀ olódodo bá ti bàjẹ́ kí ni olódodo yóò ṣe? We spoke about marriage, and here number 2 is wrong marriage. À ń sọ nípa ìgbéyàwó tí ó lòdì.
Number one, foundational problems. àkọ́kọ́ ní ìṣòro ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Wrong marriage. ìkejì ní ètò ìgbéyàwó tí ò bá bíbélì mu. Number three, strange covenants. ìkẹta òní agbára tó wà nù májẹ̀mú. Strange covenants. májẹ̀mú àjèjì. Number four, occultism. Occultism. ẹ̀kẹrin ni kéèyàn wà nù ẹgbẹ́ òkùnkùn. Number five, pride and stubbornness. ìkarùn-ún òní ìgbéraga ìwà pásókè. Vagabond spirit, number six. ìkẹfà ni kéèyàn máa wù ọmọ àlè. Vagabond spirit. ẹ̀mí ìsọ̀yẹ̀dọ́ máa lè. Number seven, business bewitchment. Ìkeje ni kí àwọn ẹ̀mí òkùnkùn máa da iṣẹ́ èèyàn láàmú. Business bewitchment. Kí àwọn ẹ̀mí òkùnkùn máa da iṣẹ́ ènìyàn láàmú. Number eight, Ìkẹjọ. polygamy spirits. Ó ní àwọn ẹ̀mí atọpinpin. Number nine, lying spirits. Ìkẹsàn-án ẹ̀mí irọ́. Number 10, backsliding spirits. Ìkẹwàá ẹ̀mí ìfàsẹ́yìn. Number 11, feeling too big to restitute and make amends. Ìkọkànlá kí ènìyàn máa wú apá sókè ju wípé kóun ṣàtúnṣe sí ọ̀nà rẹ̀ tí ó bàjẹ́ lọ. If you have all these spirits in your life, Tí irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí bá wà nínú ayé rẹ, God of Adeboye will not visit you. Ọlọ́run Adébóyè ò ní bẹ̀ wò. And I believe this morning, as you want him to visit you, Ṣùgbọ́n ó wù mí pé kí Ọlọ́run bẹ̀ wò. you have to change your position. Nítorí náà yí ọ̀nà rẹ padà. Praise the Lord, somebody. Hallelujah. Beloved, Olùfẹ́, you need to honestly examine yourself o gbọ́dọ̀ yẹra rẹ wò dáadáa. and purpose to change as the devil has poured out. Kó o sì pinnu wípé o fẹ́ yí padà bó tilẹ̀ wù kí èṣù kó tẹra mọ́ tó. A legion of angry and demonically intelligent spirits Gbogbo ẹ̀mí ké máa ń mú èèyàn bínú tàbí tí ó máa ń mú èèyàn ṣẹ̀ kó bá wí inú ayé rẹ. into the world Tó máa ń mú èèyàn sínú ayé. with evil madness to prevent men from achieving the purpose of their creation. Ó máa ń dá àwọn ènìyàn dúró láti lè má rí ìfẹ́ Ọlọ́run kó ṣẹ nínú ayé wọn. But by the time you stop sinning, Ṣùgbọ́n nígbà tí èèyàn bá dákẹ́ ẹ̀ṣẹ̀ dídá dúró, oh God of Jabez will visit you. Ọlọ́run Jábésì yẹn yóò wá ṣetán láti bẹ ènìyàn wò. And you that is not dancing before you begin to dance, Ẹni tí ó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ò máa jó tẹ́lẹ̀tẹ́lẹ̀ yóò wá bẹ̀rẹ̀ sí máa you jó. begin to praise God. Yóò bẹ̀rẹ̀ sí máa yin Ọlọ́run. Hallelujah, somebody. Hallelujah. Praise the Lord. Hallelujah. Yeah, that is message I have for you this morning. Eléyìí ni iṣẹ́ ìránṣẹ́ tí mo ní fún ọ lówùrọ̀ You yìí. know the situation in the country? Ẹ mọ̀ tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa báyìí. It's up to you to live a life of honesty, righteous life. Ó yẹ kí ènìyàn máa gbé ìgbé ayé. Life of righteousness. Ó yẹ kí ènìyàn máa gbé ìgbé ayé òtítọ́. Ìgbé Hallelujah. ayé òdodo. Hallelujah. I want you to bow down your head Mo fẹ́ kó o tẹrí rẹ ba. and ask the Holy Spirit, Béèrè lọ́wọ́ ẹ̀mí mímọ́. is anything mentioned at this altar this morning manifesting in my life? Olúwa, ǹjẹ́ nǹkan kan wà tí a sọ látòrí pẹpẹ lówùúrọ̀ yìí tí ń farahàn nínú ayé mi? God of Jabez, Ọlọ́run Jábésì. reveal them to me. Ó yá fi hàn mí I báyìí. am ready for correction. Ó yá fi hàn mí kó o sì yí mi padà. Reveal them to me. Ó yá fi hàn mí. Shall we pray? Ó yá gbàdúrà. Thank you, Father. Blessed be your holy name. In Jesus' name we pray. Ní orúkọ ńlá Jésù Kristi la Shall we gbàdúrà. stand on our feet? Ẹ já dìde lórí ẹsẹ̀ wa. I have some prayer point here. Mo ní àwọn ẹ̀bẹ̀ àdúrà tá a gbà lówùúrọ̀ yìí. I want you to pray like never before. Mo wá fẹ́ kó o gbàdúrà yìí tọkàntọkàn rẹ bí ẹni kó o gbàdúrà rí. First of all, he said, thank God through Jesus Christ. Lákọ̀ọ́kọ́
mo fẹ́ kó o máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nípasẹ̀ Jésù for Kristi. all his unspeakable gifts. Pẹ̀lú gbogbo ẹ̀bùn rẹ̀ tá ò lè fẹnu sọ tó In fi the fún name wa of Jesus. ní orúkọ Jésù Kristi. Shall we pray? Ó yá bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank you, Lord, for all your unspeakable gifts. Thank him. Máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Thank God. Máa through dúpẹ́ Jesus lọ́wọ́ rẹ̀. Christ for all his unspeakable gifts. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀bùn rẹ̀ tí a ò lè fẹnu sọ nínú ayé rẹ̀. According to 2 Corinthians chapter 9 verse 15. Gẹ́gẹ́ bí Kọ́ríńtì kejì orí 9 ẹsẹ̀ 15. In Jesus' name we pray. Ní orúkọ Jésù Kristi la gbàdúrà. I want you to pray. Let the demon, the enemy, hear what you are saying this morning. Mo fẹ́ kó gbàdúrà dáadáa lówùúrọ̀ yìí kí ọ̀tá kó sì mọ̀ yìí pé òun gbàdúrà lówùúrọ̀ yìí. Say, I, Pauline Godonu Dediho, Sọ pé èmi Àtàndá Adéyínká. renounce this morning Mo kọ̀ ọ́ lówùúrọ̀ yìí. hidden work of darkness Gbígbègbè ayé òkùnkùn and dishonesty in Jesus' name. àti àìṣòdodo ní orúkọ Jésù Pray in the Kristi. name of Jesus. Ó yá bẹ̀rẹ̀ sí bá gbogbo ìgbé ayé Let òkùnkùn the wí nínú enemy ayé hear rẹ. you. Olúwa gbogbo ìgbé ayé òkùnkùn nínú ayé mi. Renounce, Olúwa renounce. gbogbo ìgbé ayé òkùnkùn níbi I, iṣẹ́ mi. Pauline Godonu Gbogbo Dediho, ìgbé ayé òkùnkùn lórí ìdílé renounce mi. this morning Gbogbo ìgbé ayé òkùnkùn lórí ètò hidden ìṣúná work mi. of darkness Olúwa bà wọ́n jẹ́ and lónìí. dishonesty in the Gbogbo name of ìgbé ayé tó Jesus. ṣókùnkùn burúbiri nínú ayé mi. Gbogbo ìgbé ayé tó ta kókó dídídí nínú Renounce ayé them, mi. renounce them. Olúwa yàbí yà wọ́n lówùúrọ̀ yìí. Hidden work of darkness. Gbogbo ìgbé ayé òkùnkùn. I renounce you this Mo morning. bá wí lówùúrọ̀ yìí. Ó yá jáde kúrò nínú ayé mi. Gbogbo ìgbé ayé òkùnkùn tó ṣú dúdúdúdúdú nínú ayé mi. Ó yá jáde lọ lórúkọ Jésù. Thank you, Father. Mo dúpẹ́ bàbá mi. In Jesus' name we pray. Ní orúkọ ńlá Jésù Kristi la gbàdúrà. Ẹ ṣe àmì dáadáa. Ó yá say a resounding amen. Say, fitness of the spirit affecting my relationship. Sọ pé gbogbo ẹ̀mí òkùnkùn tó ń da ètò ìbáṣepọ̀ mi pẹ̀lú ẹnìkejì mi láàmú. With the Holy Spirit, be purged by the blood of Jesus. Ẹ̀mí mímọ́ ó yá lé wọn jáde lórúkọ Jésù Kristi. Say, fitness of the spirit affecting my relationship with the Holy Spirit. Gbogbo ẹ̀mí òkùnkùn tó ń da ètò ìgbéyàwó mi láàmú. Be purged by the blood of Jesus. Ó yá jáde lọ nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù Kristi. Pray in the name of Jesus. Ó yá gbàdúrà yẹn lórúkọ Jésù. That fitness of the spirit Ìwọ affecting gbogbo ẹ̀mí òkùnkùn tó ń your kórajọpọ̀ relationship with the Holy Spirit. tó ń da ètò ìgbéyàwó mi Be láàmú. Be purged. Lórúkọ Jésù Be mo purged pa by á the láṣẹ blood fún of ẹ. Jesus. Ó yá jáde Be lọ. purged by the blood of Jesus. Àṣà ti kọ́ Be wípé purged by the blood of Jesus. àforí èṣù nípasẹ̀ ọjọ́ ẹ̀dá àgùntàn àti Filthiness nípasẹ̀ ẹ̀rí of ọ̀rẹ́ the ẹnu wọn. spirit affecting Ìwọ my gbogbo relationship with the ẹ̀mí Holy Spirit. tó ń dá ètò ìgbéyàwó mi láàmú. Be purged by the blood of Lórúkọ Jesus. Jésù nípa agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù ó yá jáde kúrò nínú ayé mi nínú ilé mi. Ìwọ ẹ̀mí òkùnkùn tó ń dá ètò ìgbéyàwó mi láàmú tó jẹ́ kí aya mi kó rójú mi tó jẹ́ kí ọkọ kó rójú aya mo pa á láṣẹ ní orúkọ bàbá ọmọ àti ẹ̀mí mímọ́ ó yá jáde lọ ó yá jáde lọ. Ìwọ gbogbo ẹ̀mí tó dúró gẹ́gẹ́ bí igi nínú ìdílé kídìlé níbí yìí Lord. tí Ọlọ́run ò gbìn sínú ìdílé yìí you, Father. lórúkọ Jésù àfà ó tún tí gbogbo tí gbogbo. In Jesus' name we pray. Ní orúkọ ńlá Jésù Kristi la gbàdúrà. Something is happening in the spiritual realm. Nǹkan ti ṣẹlẹ̀ nínú ẹ̀mí báyìí. The power of God is already here. Agbára Ọlọ́run ti sọ̀kalẹ̀ sáàrin We are going wọ̀nyí. to pray. Ó gbàdúrà. Say, ungodly soul tie affecting my destiny and relationship with God. Break by the blood of Jesus. Gbogbo ẹ̀mí ajagun tó ń da ìrẹ́pọ̀ mi pẹ̀lú Ọlọ́run láàmú. Mo pa á láṣẹ lónìí. Ó yá jáde kúrò nínú ayé mi. Ó yá àdúrà. Pray in the name of Jesus. Ó yá gbàdúrà yẹn lórúkọ Jésù. Ungodly soul tie Gbogbo ẹ̀mí òkùnkùn tó jẹ́ jagunjagun. affecting my destiny and relationship with Tó God. ń da àyànmọ́ mi àti ìrẹ́pọ̀ mi pẹ̀lú Ọlọ́run láàmú. Break by the blood Lórúkọ of Jesus. Jésù. Ó yá di fúnfọ́wẹ́ lórúkọ Break by the Jésù. blood of Jesus. Lórúkọ Jésù àfọyín wẹ́wẹ́. Ó yá gbàdúrà lórúkọ Jésù.
gbogbo agbára tó sọra rẹ̀ di kanajágbá nínú ayé mi, gbogbo agbára tó wọnú ayé tó lòun ò ní lọ, gbogbo agbára tó sọra rẹ̀ di àìlọ́mọ́nú ayé mi tó ń da àyànmọ́ mi láàmú, lórúkọ Jésù agbára mi máa wó yín padà lówùrọ̀ yìí. Break by the blood of Jesus. Agbára mi máa wó yín padà lówùrọ̀ yìí. Thank you, Father. Gbogbo agbára kanajágbá. In Jesus' name we pray. Ní orúkọ ńlá Jésù Kristi la gbàdúrà. We are going to cry and say, Oh Lord, Sọ pé Ọlọ́run. do a deeper work of salvation in my life this morning. Ọlọ́run ṣiṣẹ́ ìyanu ìgbàlà tó jinlẹ̀ nínú ayé mi lówùrọ̀ yìí. Pray in the name of Jesus. Ó yá gbàdúrà lórúkọ Jésù. Oh Lord, Olúwa. do a deeper work of salvation Ó yá ṣiṣẹ́ ìgbàlà in tó my jinlẹ̀ life this morning. nínú ayé mi lówùrọ̀ yìí. Olúwa wọnú ayé mi lọ. Yes, Ó Lord. yá ṣiṣẹ́ ìgbàlà tó jinlẹ̀. Do a deeper work of salvation in my Ó life yá this morning. ṣiṣẹ́ ìgbàlà tó jinlẹ̀ nínú ayé It's mi. only you that can do it. I cry unto you, Lord, Olúwa mo gbàdúrà sí ọ. to do a deeper work of salvation Olúwa ṣiṣẹ́ ìgbàlà tó jinlẹ̀ in nínú my ayé mi. life this morning. Nínú ayé mi lówùrọ̀ In yìí. the name of Jesus. Ní orúkọ ńlá Jésù Kristi. Gbogbo agbára tí mi ò fẹ́ ṣùgbọ́n tí wọ́n láwọn fẹ́ mi. Gbogbo ẹ̀mí tí mi ò pè ṣùgbọ́n tó rápálá wọnú ayé mi. Olúwa ṣiṣẹ́ ìgbàlà nínú ayé mi lónìí. Olúwa lé wọn jáde. Thank you, Father. Gbogbo agbára tó fi inú òkùnkùn wọnú ayé mi. In Jesus' Ó yá name jáde we lórúkọ Jésù pray. Kristi. The more you sin, the more the power will be pulling you back to Egypt, Israelites. Bí o bá ṣe ń tún tiraka sí agbára yẹn yóò tún máa fọ́ padà sẹ́yìn lọ sí Íjíbítì. You are going to pray. Ó gbàdúrà báyìí. Say, power pulling me back to Egypt. Gbogbo agbára tó ń fà mí padà sẹ́yìn sí Íjíbítì. God of Israel, Ọlọ́run Ísírẹ́lì. deliver me in the name Ó of yá Jesus. gbà mí lórúkọ Pray in the name of Jésù. Jesus. The power that is pulling me back to Egypt. Gbogbo agbára tó ń fà mí sẹ́yìn sí Íjíbítì. God of Israel, Ọlọ́run Ísírẹ́lì. deliver me. Ó yá gbà mí lónìí. Deliver me. Gbà mí lónìí. I must not go back to Mi ò Egypt. gbọ́dọ̀ padà sí Íjíbítì mọ́. Egyptian, no God in my life. Olúwa ó tó gẹ́nu ayé mi. Deliver me this morning. Ó yá gbà mí lówùrọ̀ yìí. God of Israel, Ọlọ́run Ísírẹ́lì. deliver me this morning. Ó yá gbà mí lówùrọ̀ yìí. Deliver me this morning. Gbà mí lówùrọ̀ In the yìí. mighty name of Ní orúkọ Jesus. ńlá Jésù Kristi. Gbogbo agbára tó ń tì mí padà sínú ìbànújẹ́ àtẹ̀yìnwá. Gbogbo agbára tó ní n padà sínú àìní àtẹ̀yìnwá. Gbogbo agbára tó ní kí ìgbéyàwó mi kó dàrú gẹ́gẹ́ bí ìtàtẹ̀yìnwá. Gbogbo agbára tó ní kí n má lọ síwájú Lord. gẹ́gẹ́ bí ìtàtẹ̀yìnwá. Yes, Lord. Agbára mi mímọ́. Ó yá God of Israel, ṣẹ́gun nínú ayé mi lówùrọ̀ yìí. deliver me, deliver me. Ó yá gbà mí kúrò I lọ́wọ́ am wọn. not going back to Egypt. Mi ò gbọ́dọ̀ padà sí Íjíbítì mọ́. No. Egyptian are not God in my life. Íjíbítì ẹ sọ Ọlọ́run nínú ayé God of mi. Israel, you are my God. Ọlọ́run Ísírẹ́lì wọ ni Deliver Ọlọ́run. me. Ó yá Deliver gbà me. mí, gbà mí, Deliver me. gbà mí, Deliver me. gbà mí, Deliver me. gbà mí, Deliver me. gbà mí, Deliver gbà me. mí, Deliver gbà me. mí, Deliver gbà me. mí, In gbà the mí. name of Ní Jesus. orúkọ Jésù. Thank you, Father. Adúpẹ́ bàbá. In Jesus' name we pray. Ní orúkọ ńlá Jésù Kristi la Now you are going to gbàdúrà. invite the Holy Spirit. Say, Holy Spirit. Sọ pé ẹ̀mí mímọ́ o. I can't hear you. Holy Spirit, Ẹ̀mí mímọ́ o. deliver me from self-life Gbà mí lọ́wọ́ ìgbé ayé ara mi. and reveal yourself to me in the name Olúwa of tó ti Jesus. fi ọ̀nà rẹ̀ hàn mí lórúkọ Jésù. Holy Spirit, Ẹ̀mí mímọ́. deliver me from self-life Ó yá gbà mí lọ́wọ́ pé mo lè and dá ṣe fúnra mi. reveal yourself to me this Kó o morning sì fira rẹ̀ hàn mí lówùrọ̀ in the yìí. name of Jesus. Ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ ró mi lágbára. Bí agbára tó ró wọn ní òkè ní ìgbà wọn nẹ̀. Gbogbo agbára ti tèmi tí ò lè ṣe nǹkan kan. Olúwa ẹ̀mí mímọ́ o. Ó yá ró wọn nínú ayé mi.
agbára láti sà. Ẹ̀mí máa ń ró mi lágbára, agbára láti làlùyọ. Ẹ̀mí máa ń ró mi lágbára, agbára láti kún fún ayọ̀. Ẹ̀mí máa ń ró mi lágbára, agbára láti Thank you, oríire. Father. In Jesus' name we pray. Ní orúkọ ńlá Jésù Kristi la Now, in gbàdúrà. that prayer, we are going to take authority. Ní orí àdúrà yẹn, ó gba Authority in àṣẹ. heaven. Say, by the authority in heaven. Ó ní pẹ̀lú àṣẹ láti ọ̀run. I can't hear you. Mi ò gbọ́. In Jesus' name, Ní orúkọ Jésù, I confess that Jesus mo jẹ́wọ́ pé Jésù. is the Lord over my spirit, soul, and body, Ó ní Olúwa lórí ọkàn mi, ẹ̀mí mi àti ara mi. over my marriage and business. Àti lórí ètò ìgbéyàwó mi àti ètò ìṣúná In the mi. name of Jesus. Ní orúkọ We are Jésù. confessing now. Ó yá máa jẹ́wọ́ rẹ̀, máa jẹ́wọ́ rẹ̀, máa By the jẹ́wọ́ rẹ̀. authority in heaven. Pẹ̀lú àṣẹ láti ọ̀run In wá. Jesus' name I confess Ìgbé ní orúkọ Jésù mo jẹ́wọ́. that Jesus is the Lord Ìgbé over my soul, Jésù ní spirit, and Olúwa body, lórí ayé mi, lórí ẹ̀mí mi, lórí over ọkàn my mi, marriage, lórí ètò ìgbéyàwó over my mi, business, lórí ètò ìṣúná over my mi, ministry. lórí iṣẹ́ In the ìránṣẹ́ name mi. of Jesus. Ní orúkọ Jésù We are Kristi. confessing, Ó confessing yá máa now. jẹ́wọ́, máa jẹ́wọ́, máa fẹnu rẹ̀, jẹ́wọ́, máa fẹnu, jẹ́wọ́, máa fẹnu, jẹ́wọ́ bẹ́ẹ̀. Ó yá máa jẹ́wọ́ bẹ́ẹ̀, máa jẹ́wọ́, máa jẹ́wọ́ bẹ́ẹ̀. Máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́ bẹ́ẹ̀. In the name of Jesus. Thank you, Father. Jesus, the Lord, over my marriage, over my Blessed financial life, be over your my holy ministry, over my spiritual, over my physical, over my mental life. In the name of Jesus. In Jesus' name we pray. Ní orúkọ ńlá Jésù Kristi la Now you are gbàdúrà. going to praise. A ó gbàdúrà. By the blood of Jesus. Ìgbé nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù. By the blood of Jesus. Nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù. I separate my destiny Mo ya àyànmọ́ mi sọ́tọ̀. from family adult working against my welfare. Mo ya àyànmọ́ mi kúrò lọ́wọ́ ẹ̀mí ìdílé tó ń da ìdílé wa láàmú. By the blood of Jesus. Nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù Kristi. I separate my destiny Ó yá mo yọ àyànmọ́ mi jáde kúrò from family adult lọ́wọ́ gbogbo òrìṣà working ìdílé against my tó ń welfare. ṣiṣẹ́ lòdì sí ìdílé In the mi. name of Jesus. Ní orúkọ Jésù Oh, yeah, Kristi. pray. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Pray. Gbàdúrà bẹ́ẹ̀. Those family destiny. Lọ́wọ́ those idol gbogbo working òrìṣà against me. òrìṣà ìdílé tó ń da gbogbo ilé mi láàmú. Separate yourself now. Olúwa mo yọra mi kúrò By the nínú power wọn. and the blood of Jesus. Nípa agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù. Separate yourself. Ó yá yàrá rẹ kúrò. By the power and the blood of Pẹ̀lú Jesus. agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù. From family adult Lọ́wọ́ gbogbo òrìṣà ìdílé. working against your welfare. Èyí tó ń ṣiṣẹ́ lòdì pé kó o má jẹ Working gàba. against your destiny. Gbogbo ètò ní kó o má ní àyànmọ́ rere Oh, ṣe. yeah. Pray, pray, pray Ó in the yá name of gbàdúrà Jesus. gbàdúrà gbàdúrà gbàdúrà. Olúwa mo yọ orúkọ mi kúrò. Olúwa mo yọ àyànmọ́ mi kúrò. Lọ́wọ́ gbogbo òrìṣà ìdílé. Èyí tó ní àwọn gbọ́dọ̀ ga jù báyìí lọ. Olúwa mo yọ orúkọ mi kúrò. Thank Lọ́wọ́ you, òrìṣà ìdílé. Èyí tó ní àwọn gbọ́dọ̀ láyọ̀. In Jesus' name we pray. Ní orúkọ ńlá Jésù la gbàdúrà. Maybe your case like Daniel who was sent to the lion den. Ó yá ìwọ náà ríra rẹ gẹ́gẹ́ bí Dáníẹ́lì tá a sọ sínú ihò kìnìún. They are just waiting for that day to come. Ó wá ń dúró de ọjọ́ yẹn pé kọ́jọ́ yẹn dé. But this morning I say, irọ́ ló ń pa. Ṣùgbọ́n lónìí mo sọ wípé èṣù ó ti di òpùrọ̀ nínú ayé We are rẹ. going to pray, say, oh God of Daniel, Ó gbẹ́dọ̀gbẹ́ Ọlọ́run Dáníẹ́lì. deliver me from the lion mouth. Olúwa gbà mí kúrò lẹ́nu In the kìnìún. name of Ní Jesus. orúkọ Jésù. Prayer. Olúwa àwọn tó ń yọ mí lẹ́nu ti pọ̀ tó báyìí. Deliver me. Deliver me. Oh God. Olúwa of Daniel, gbà mí. deliver me from the mouth Lọ́wọ́ of gbogbo lion. kìnìún In ayé. the name of Jesus. Tó lanu sílẹ̀ láti pa mí. Olúwa gbà mí. Lọ́wọ́ kìnìún ayé. Tó lanu sílẹ̀ láti gbé mi mì. Olúwa gbà mí. Lọ́wọ́ kìnìún ayé. Tó ló ń sọ mí dòkodoro. Olúwa Ọlọ́run Dáníẹ́lì. Ó yẹ wọnú ayé mi náà. Ìwọ tó gba Dáníẹ́lì kúrò lọ́wọ́ Yes, kìnìún. Lord. Olúwa gba ayé mi kúrò Yes, lọ́wọ́ Lord. ọ̀tá. Olúwa gba àyànmọ́ mi kúrò lọ́wọ́ èṣù. Olúwa gba serere mi Thank kúrò you, lọ́wọ́ Father. ọ̀tá. Olúwa má fi rere mi, Olúwa má you, fi Lord. lé ọ̀tá mi lọ́wọ́. Olúwa má jẹ́ kí àṣeyọrí mi ó wà In lọ́wọ́ ọ̀tá Jesus' mi. name we pray. Ní orúkọ ńlá Jésù la gbàdúrà. Jabez was named after
the mother said her name because I suffered before I put him. A sọ Jábésì lórúkọ nítorí tí ìyá rẹ̀ là kọjá ní àkókò yẹn, ó ní èmi sọ ní ọmọ ìbànújẹ́. Who know that evil altar that was raised against you? Àní àwọn ọmọrú pẹpẹ tó ti lòdì tí a ti gbé dìde sí ọ. You are going to pray. Ó gbàdúrà. Say, you evil altar, Ó nàka sí báyìí. raised to afflict my destiny, Ìwọ pẹpẹ látọ̀dọ̀ èṣù tó fẹ́ ba àyànmọ́ mi my jẹ́. finance, my marriage, my ministry, Tó fẹ́ bẹ̀ tó gbéyàwó mi my jẹ́. business. Tó fẹ́ ba okòwò mi jẹ́. Catch Ó fire yá iná and be Ọlọ́run kó ju ẹ burned to báyìí. ashes in the Ní name orúkọ of Jesus. Jésù. Gbogbo pẹpẹ àjòjì. Pray, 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 Tí a pray. ti gbé dìde nítorí You evil mi. altar, Ìwọ pẹpẹ àjòjì. raised to afflict my destiny, Tí a ti gbé dìde láti pọ́n my àyànmọ́ mi finance, lójú. my marriage, Láti my pọ́n ètò ministry, ìgbéyàwó mi my lójú. business. Láti pọ́n àwọn ọmọ mi lójú. Catch Ó fire yá gbaná and báyìí. burn to ashes Ó yá dèrú in the báyìí. name of Jesus. Ní orúkọ Jésù. Iná ẹ̀mí mọ́ ó yá jó wọn run. Ó yá iná ẹ̀mí ó yá jó wọn dèrú. Gbogbo pẹ́pẹ́ àjòjì. Èdè agbẹ́dìde nínú ìran mi. Ìwọ pẹ́pẹ́ àjòjì. Èdè agbẹ́dìde nínú ètò ìgbéyàwó mi. Ìwọ pẹ́pẹ́ àjòjì. Èdè agbẹ́dìde nínú ìran mi. Ó yá iná ẹ̀mí máa jó wọn run báyìí. Ó yá jó wọn run. Jó wọn run. Iná àjòrò ó yá jó wọn run. Iná àjòrò ó yá jó wọn run. Iná àjòrò ó yá jó wọn run. Thank you, Father. Adúpẹ́ bàbá. In Jesus' name we pray. Ní orúkọ ńlá Jésù Kristi la gbàdúrà. Say, you, there's a bellic operation in my life affecting my marriage and wealth here. By the blood of Jesus, be scattered Ìwà gbogbo ẹ̀mí tó lòdì. in the name of Jesus. Tó ń da ayé mi láàmú. Tó ń da ètò ìṣúná mi láàmú. Tó ń da ètò ìgbéyàwó mi láàmú. Lórúkọ Jésù, ó yá ká fọ́ tútú lórúkọ Jésù, ó yá sọ́dàdúrà. You, there's a bellic operation in my life Gbogbo ìwé mi Jábésì. affecting my marriage Tó ń da ètò ìgbéyàwó mi and my láàmú. wealth here. Tó ń da ètò ìṣúná mi láàmú. By the blood of Jesus, be Ní- scattered. Nípasẹ̀ Be ẹ̀jẹ̀ Jésù, scattered. ó yá ká Be fọ́ yín tútú. scattered. Ká fọ́ yín Be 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 tútú. scattered. Ká fọ́ yín tútú. In the name of Ní orúkọ Jésù. Thank you, Father. Ẹ ṣé bàbá. In Jesus' name we pray. Ní orúkọ ńlá Jésù Kristi la gbàdúrà. 2 prayer more to go. Àdúrà méjì, a ó sì ṣetán. He said, oh Lord, Olúwa. connect me today with people that matter. Olúwa so mí pọ̀ máwọn ènìyàn tó ṣe pàtàkì. In the name of Ní Jesus. orúkọ Come on, cry unto God. Jésù. Cry unto Him. Ó yá képe Ọlọ́run Cry for báyìí. that divine connection. Ọlọ́run so Oh mí pọ̀. Lord, Ọlọ́run connect me today so mí with pọ̀ people lónìí that pẹ̀lú matter. àwọn ènìyàn tó ṣe pàtàkì. Uh-huh. Yes, Lord. That's a sign. That's a sign. The power of the Holy Ghost is there. Agbára mi Divine máa ó connection. ń balẹ̀ ẹnìkan Divine báyìí. connection. Divine connection. Agbára mi máa Is ti ń sọ somebody ẹnìkan pọ̀ come? báyìí. Divine connection. Ó ń sọ ẹ́ pọ̀. Is connecting. Ó ń sọ ẹ́ The pọ̀. Lord is Ó ń connecting sọ ẹ́ you. pọ̀. The Lord Ó is ti ń sọ ẹ́ connecting pọ̀. you. Ọlọ́run Pray, sọ ẹ́ pray, pọ̀. pray, pray, pray. Ọlọ́run Pray, ti fi pray. àwòkálẹ̀ Oh, sílẹ̀. pray for that divine connection. Ọlọ́run ti The fi ẹ- Lord will connect you Ó yá to Ọlọ́run people pọ̀ that ló sọ ẹ́ pọ̀. Ó ń matter. sọ In ẹ́ the pọ̀ name of pẹ̀lú àwọn tó ṣe Jesus. pàtàkì. Ọlọ́run ti ń fi ìṣeré rẹ sínú ọkàn ènìyàn kan báyìí. Ọlọ́run ti ń fi àánú rẹ sínú ọkàn ènìyàn kan báyìí. Thank you, my Ẹni tí ó Father. mú ọ dé next level, Ọlọ́run ti ń bá sọ̀rọ̀ báyìí. Blessed be your holy name. In Jesus' name we pray. Ní orúkọ ńlá Jésù Kristi la gbàdúrà. Many of us are not where we're supposed to be. Ọ̀pọ̀lọpọ̀ wa ní jẹ́ pé a ò sí níbi tó yẹ ká wà. But as you receive divine visitation this morning, Ṣùgbọ́n bó ṣe gba ìbẹ̀wò Ọlọ́run lówùrọ̀ yìí, God will change your position for better. Ọlọ́run yóò yí ìgbé ayé rẹ padà sí rere.
That's why I'm going to pray this last prayer. ìdí nìyí tí mo fẹ́ kó gbà gbẹ̀yìn yìí. Say, my destiny in coma. ìgbẹ́ gbogbo àyànmọ́ mi tó ti doríkodò. You go. My destiny in coma. By the power of resurrection. Wake up and occupy your rightful position. gbàdúrà In ìwọ the name of Jesus. ìwọ àyànmọ́ mi tó ti sùn. ìwọ àyànmọ́ mi tó doríkodò. ìwọ àyànmọ́ mi tó ń rákòrò. ìwọ àyànmọ́ mi tó ti fẹ̀yìn lélẹ̀. ìwọ àyànmọ́ mi tó dúró lójú kan náà. mo pa á láṣẹ ní orúkọ Jésù. ó yá jí dìde báyìí. ìwọ àyànmọ́ mi tó dòkú. ó yá By the dìde. power of resurrection. pẹ̀lú agbára jíǹde. My destiny in coma. àyànmọ́ mi ó yá jí By dìde. the power of resurrection. pẹ̀lú agbára jíǹde. Wake ó up. yá jí Wake up. jí dìde. Wake up. jí dìde. Wake up. jí And dìde. occupy your rightful position. jí dìde nínú àyànmọ́. ó yá ta àyànmọ́ rẹ jí níbi tó sùn sí. àyànmọ́ rẹ ti ń tò tají. gbogbo Yes, àyànmọ́ Lord. tó dorí kodò. Yes, Lord. gbogbo àyànmọ́ Yes, tó ń Lord. lọ Somebody is sẹ́yìn. moving. Somebody is moving. Somebody is moving. ẹnìkan ti ń lọ wájú. The power of God is ẹnìkan ti ń moving lọ wájú somebody. báyìí. agbára You are Ọlọ́run mú ẹnìkan lọ wájú. moving. You are moving to the Ó ti ń lọ right wájú. position. To the rightful position. Agbára Move, Ọlọ́run ti move, mú ọ lọ sí move. ipò rẹ. Power Ó yá lọ. of God. Makasere ó yá lọ sí teke inú ipò borobo tó yẹ baba. kó wà. ó yá wọ bẹ̀ lọ́wọ́ bẹ̀ lọ́wọ́ bẹ̀ lọ́wọ́. bẹ̀ lọ́wọ́ bẹ̀ lọ́wọ́ bẹ̀ lọ́wọ́. Yes, Lord. ó yá gba Yes, ipò rẹ Lord. nínú àyànmọ́. Yes, Lord. Yes, ó yá gba Lord. ipò rẹ. We are moving. ó ti Moving. sọ́dọ̀ rẹ. We are moving. ọ̀dọ̀ rẹ You ló are wà. moving. ó ti débẹ̀ yẹn. You are ó moving. ti You débẹ̀ are yẹn. moving. ó You are moving. You ó are débẹ̀ moving. yẹn. You are ó débẹ̀ moving. yẹn. You are ó wà ń moving. bí. You are moving. ó wà ń bí. In the ó wà ń name bí. of ní Jesus. orúkọ Jésù. Thank you, Father. adúpẹ́ bàbá ọ̀run. In Jesus' name we pray. ní orúkọ ńlá Jésù Kristi gbàdúrà. In Jesus' name we pray. ní orúkọ ńlá Jésù Kristi la gbàdúrà. Abdiah 17 say, on Mount Zion there should be holiness, and the house of Jacob must repossess their. Bíbélì sọ wípé ní orí òkè Síónì ìtúsílẹ̀ yóò wà. àwọn ọmọ Jákọ́bù wọ́n sì gba. Our text, what happened to Jabez? gẹ́gẹ́ bí a ṣe sọ lórí ọ̀rọ̀ Jábésì. He cried unto God. ó ké pe Ọlọ́run. And the Bible says, Bíbélì sì. God answer his prayer. Ọlọ́run sì dá lóhùn àdúrà rẹ̀. I pray for somebody this morning. àdúrà mi nìyí fẹ́ nìkan lónìí tó bá rí àmì ṣe. The Lord will take you to the mountain Ọlọ́run yóò mú ọ lọ sí orí òkè. and deliver you. Ọlọ́run yóò tú ẹ And sílẹ̀. you will repossess your possession. ó gba ìní rẹ padà. In the name of ní orúkọ Jesus. In the Jésù. name of ní Jesus. orúkọ Jésù. Repossess your possession. ó yá gba ipò rẹ. Repossess your ó yá possession. gba ipò rẹ padà. Repossess your ó yá gba possession. ipò rẹ padà. Repossess your ó possession. gba àyè rẹ padà. In the name of God ní the orúkọ Father, Bàbá. God the Son, Ọlọ́run ọmọ. God the Holy Spirit. Ọlọ́run ẹ̀mí mímọ́. In Jesus' name. ní orúkọ we pray. Jésù la gbàdúrà. If you believe that, shout tó o bá gbàgbọ́ hallelujah. kígbe aleluya. God bless you. ó yá pàtẹ́wọ́ tó tóbi fún Jésù Kristi.